Africa Content TV. Alajima Belwasi. Ajibola. Alabi Pasuma. Oma Yahwa Nabi. Gawusu Zaman Buga Olori. Anaidi. Moki Pasuma. Aki. Oro Leke Jomili Jomisha. Bisi Bawu. Allah Akbar. Kebiro. Kan ata ti kuni ko wa jala garabada lecho ibadan ko si wala ogbon ninja ati wal janna ina le nduju nduki ala jo pa suma nta ino e to bi kura la mani le ja o da gon ni pa olohun o ga de won ah so ma so afi ye ni na be lohun ai be ti jera la gbada ti pare ko si nu aye ko ni to si amen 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 ma sa bi fe ni le ni ogbon di ogbon ni amen Owo mi jọ ni Ibadan pe ora bi to ti si me ba ti wi jiro ben awa meji adun so ni fun tani ati tani ama so du se ame mi so du se all right okay ori ni aba se mi rojo ji o ki la bi se olorun ran si wa ni mi ti ya to be aba se bi e mi rojo e ah le rojo e ki o si ti wa lowo enu e ka se olorun ran si mi be ni na allah akbar asi lati masarasi wa ti leke wa ni oni ma wa pele telefone para ko si nigeria jona kilo da si lo ko ya re to mo je sara fun mama re be wa no se da card number ai ko be to se da afi mi lo 500000 no se masarasi wa insha allah allahu akbar la jala bi fasu bai be ni insha allah ko to ba ni bi olohun si olohun sa ba da ro si be amen Amen. Ati ge atanu ati yonu olohun ba se fun mama re si amen amen ko wa ke mama re fa ki ke ni opo ko wa han lara re ati gbogbo enti ya bi ba olohun ke ya ibe ni ko lohun se fun amen e ba sa bi fun le re ta amen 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 ya allah e jo ko le sa ilara wa adupe adupe Bukara tia ke uwa londo kamali kamali Ata wati waketi wala do make wala make u Ewa wando kitoru wata jeta dabia Jeta dabia Ata wapreveso wata jeta dabia Jeta dabia Ajaja oni sana wi pelu di dadi All right. I got my blue face, so I.
alfa ni wọn ni ọtún kí ọtún gẹ ọtún yọmọ ọlọrun àánú ọlọrun àforíjì ọlọrun ìfàyàbalẹ ọlọrun ẹ abẹ ọfọkànbalẹ kẹsàn án lọnà ìmọ̀lẹ́ wọn dúró tì í ṣe ẹ̀yìn ọ̀lẹ́ ìbàjẹ́ ọlọ́run fi kún fún àwọn afá amiina lẹ́yìn abákẹ́tọ́ bá dá tẹ̀ ló sì ní ìbàjẹ́ wọn. amiina bisimilahi rahmanahu rahim kúlù wàllu ahad allahu samad lam yalid walam yulid walam yakun lahu kufuwan ahad. ami ọlọrun ma ṣe ajá sọ dáadáa. ami ọlọrun kò sí apẹlẹpẹlẹ. ami má jà ṣubú ọlọrun. ami ìṣẹ́jú díẹ̀ náà ló kù. ìtàn ìsìn òní tọ́pìkì tẹ fún wa.